tẹni kan tó tẹ domi tó domi recently bó ṣe gbà tó domi tán ilé ni mo ti lọ clean up. Mo ti ẹ ti bàjẹ́. How many rounds le le parí lọ́jọ́ kan? 10 rounds, one okay for me. 10 rounds. Ah! Hi, I'm Steve Owamaewe. Piers Omugbemileke. Piers Omugbemileke. Yes. Like, is that your real name? God, yes, I'm calling you real name. Ìtí ṣe wà wá dà gan, àfikọ́ lọ ń ṣàánú èèyàn. Ọ̀sẹ̀ ìgbà tí èèyàn bá bẹ́ wulẹ̀ kó tó jẹ́ pé ó ní pírọ́blẹ́mù ọpọlọ. Wow, Piers, you are pretty. Thank you. Piers, why is your name Omugbemileke? Kí ló wà behind orúkọ yẹn? Torí pé ọmú yìí mo ṣe ni. Ẹ ṣe ọmú yín. Bẹ́ẹ̀ni, Lẹ́kí bíbá igan mo ti ṣe. Lẹ́kí lẹ ti ṣe. Bẹ́ẹ̀ni. Kí ló inspire yín láti ṣe ọmú? Mo mọ̀ pé tí mo ṣe ṣe ọmú yìí, price mi yẹn máa yàtọ̀. Wetin dey worry you? Àwọn olùdíjú wa. Ìyẹn ìfìyẹn lẹ́yìn tí. Sorry for the laugh. O mọ̀ pé olórí burúkú ni ẹ. Like, what do you do for a living? Mo máa ń taṣọ ọkùnrin àtobìnrin. But ọkùnrin yẹn gangan ni mo mú ní business jù. Ok, tí ọkùnrin lẹ bẹ́sì sí dáadáa. But nǹkan tó ṣẹlẹ̀ pé tó bá fẹ́ bá mi rajà, mo gbọ́dọ̀ wá deliver fún ẹ nílé, tó bá ti lè jẹ́ deliver mi níta fún ẹ. Bọ̀ aṣọ́bìnrin tẹ bá débẹ̀ tó bá ní pé kẹ mọ ẹ̀yìn lẹ̀ lórí bẹ́ẹ̀dì báyìí lè. Ẹ ṣe ń sọ̀rọ̀ ni torí pé kó ba lè máa ní kí mọ ẹ̀yìn lẹ́yìn gangan mo ṣe fẹ́ máa lọ deliver. So kò dẹ̀ kan mi máa gbawo iṣẹ́ mi, máa gbowó aṣọ mi. Ìwọ yìí olùsí ni ọ́. So ẹ wà nísìn, kí lè rí sọ sí ọ̀rọ̀ Nàìjíríà mọ̀ pé epo tí wọ́n nísìn bóyá bíi 990 bìkan wọ́n tà ní 1000 bìkan 8 something. Like báyìí fi ṣé kò affect the business yín. Ẹyà come look at this. Ẹ rí sọ owó affect the business mi gan, torí àwọn ọkùnrin mi gan sef gan, wọn kì í fi bẹ́ẹ̀ pè yán máa náà wọn ò ní ẹpọn wọn ìlépo. So ó tẹ nìkan tó tẹ domi tó domi recently bó ṣe gbà tó domi tán ilé ni mo ti lọ clean up. Mo ti ẹ ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́. Very bad. Ẹyin náà ọ̀rọ̀ epo yín nù. Ìlú ti dàrú. Gíníga mi, ọmọ ní òun fẹ́ repo sí mọ́tò òun, ó dẹ̀ sọ ma ní òun tún fẹ́ gbọ́ mu. Ẹyin náà ẹ̀wò náà kò easy now. God. Sí kí ìjọba àpapọ̀ wa kọjọ. Continue. Tí ẹ̀yin àtọkùnrin bá jọ wà, how many rounds lè le parí lọ́jọ́ kan? 10 rounds, one okay for me. 10 rounds. Sọlọ́dẹ tí ó torí Adégun lọ́yìn bá o, àfẹ́ ní ìtumọ̀ ń ṣe. Ẹ pàdé ọwọ́ Tinubu. Tí o lè jẹ́ nǹkan rẹ ni o lè